association. Modupe, oni buhore, baba vopemi. Appreciation. Modupe, oni buhore, baba vopemi. Deni yonkon no lorun mili o. Deni yonkon no lorun mili. Deni yonkon no lorun mili o. Deni yonkon no lorun mili. Eda lo gbagbe. Oluwa. Yeah!
Somebody shout hallelujah! Amen. Today is the day that the Lord has made. We rejoice and be glad in it. You are all welcome in the name of the Lord. Right now, without wasting time, I want to go to the program proper. First and foremost, let me start from the opening prayer. Shall you go Ejekafi Toluwa? Shall you, brother Adeshina? You are welcome, sir. God bless you. Opening prayer. Let's pray together. Heavenly Father, we thank you, Lord, for this gathering together to honor you and to celebrate our mother. Hallowed be thy name forever in Jesus' name. Amen. Therefore, we pray, O Lord, you assign your angels to guide Mama, to guide each and every one of us in Jesus' name. Amen. Those that are still on their way to this place, we pray you will guide them and bring them here safely in Jesus' name. Lord, we trust you that everything that we have to do here today, you will perfect everything and you will take the glory alone in Jesus' name. Amen. Thank you, Lord, for your answer. As we continue now, continue with us. In Jesus' mighty name we pray. Jam your hands together for Jesus. Jam your hands in the name of the Lord Jesus. Shout the Lord, look ready to me. And when you shall write the Lord of the Lord. And yeah, but I don't know what I'm saying. Sister,
ti ba ri sister kan ni bi mo me ibadun lati wa ni diwa ta ba ri enikan o le je mama ninu mama wa to ba le lead wa ni praise and worship a ri ojo bi se ba wa yin olorun lojo otuni laarin seju maro si mewa afẹ yin olorun na ni se ko si odun ogo ni odun anu odun ori ofe gbogbo alaye to ba wa ninu gbogbo yin ta jo pejo lati wa bona ma wa yo ayo lonu mo fe ki e dide lori ese yin ki e ki hallelujah so ba won ba praise the lord what I've said so far is this if you are here today to rejoice with our mother today we are here together to give thanks to God for the grace upon our life let's shout hallelujah to the king of kings praise the lord Ejama juro so ba awon ba e ma so pe Oluwa o se Oluwa o se you are worthy you are worthy Lord of our praise to remove me la se le pe oni duro wa e se Soro ela no e kon so ba won ba o se ni oloduro ni wa ti salo bo se ni oloduro ni wa ti masiri ku oni duro wa e se o mama wa laye won wa laye gbogbo mo wa laye awon mo wa laye awon mo mo wa laye o wa laye ki me ta se ni korin so ba awon ba oni duro wa e se o e ba mi ki oni duro mama wa oni duro wa e se o nitori wi pe o se ni olo duro ni wa ti ma sara ani bo se ni o ni lati ma rojo kiri ni o se ni olo Sirebu Oluwa ese oni duro wa ese o yeah we will never be ungrateful to Jesus worship you we give our praise to you hallelujah ni bayi owo wa la ma fi se ilu ko di ba ta ba to reti ilu are we ready to praise God on behalf of our mother all right can we join us together tutu hallelujah tutu hallelujah praise oh Lord receive our praise daddy receive our praise oh Lord to you receive our praise oh Lord receive our praise Baba receive our praise oh Lord hallelujah receive our praise oh Lord we say glory glory and honor we give unto you receive our praise oh please almighty God almighty God let somebody shout hallelujah Yeah.
Tere ma gbe Jesu ga ma kori ma hallelujah. O da mama wa si ese Oluwa ese Olore. Now we worship your name. We give you all the praise. We say holy. Baba pe ni me won mi pe ni July awon fe sumo July ka se gbo e papo baba so ma pe to ti tawon pe yen awon fe se prayer jo yen ani ko sugo won ni sugo ala fe se gbo e papo ni baba ni jo to ka sha wa bo won se prayer oluwa oni bo ti jo ta fe se gbo e po yen ku si wa la ta ba fe se ka se white yen ran fun o ku ese kan ka se final kini fun baba ni 8 years baba mi jade laye o ni ofe ni mama ni e wa laye e wa laye mi o so aso do to sele ni aso ta mo fun baba white baba mi o fe wa se baba ti mo o ni a fi si baba sugar mama e lojo ni God bless you ma e se bere ni o e je momo kale mi o ni gba wa lakoko ni ba ya fe lo si abala introduction o ni mo sugar ta to mo sibe ma mo mi se omo na gbo kan ba bo debi thank you, my God bless you. Open in. E mo ro pe ta won ti o ba lo e ma ba n pe fun won e we to ta ba lo ni special request lato do mommy won ni awon fe e je ka finu biju ni oluwa olore tori anu re wa ti ti do do la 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 Oluwa olore, Oluwa olore, anu re o wa titi, anu re o wa titi,
you, sir. God bless you, ma. Mo so bi la igba wa la gugu opolopo ni won to do tuji ni bayi a fe se introduction. Mrs. Omoralmo, please, your attention is needed. Mrs. Omoralmo, e je ma ilo won na mo to ko fe fe nkan won laarin won e je nibi kibi ta ba wo e ti mo fe pe yen je ka dide duro sugbon won to ba ju eni lo o le joko. And the first day, oh no, Yania, Coco, Totiwa, Cayeto, Biologi, Dasa, Maria, Loyo, Jesu, Lai, Lowo, Joseph, you know. Oh, but you are Brilla, no, Colin, oh, my dad, and a man, who died in Alama, or Lunja, woman, Lodi, or Loshibe. Oh, no, you don't have a life for our coming. Oh, but don't have the real Kulai, no good Bessa. Oh, but also, I can indicate Biggie, Teddy Bia, like a Daniel Lee. Give it away, if you're the candidate, you know. Mo fẹ́ ká kí ọba àwọn ọba ká ọba yẹn appreciate the name of the Lord. Let's appreciate the name of the Lord. Give my feet, Lord of Lord. Unbreakable breaker. Unrollable roller. Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Shiloh, Jehovah Shammah. I am that I am. Let's shout wonderful thunders, hallelujah. Three hallelujah to the King of Kings, the Lord of Lords. Hallelujah! Hallelujah! Ọwọ́ ayé ọjọ́ òní láyé àti ẹ̀là bí kò bí ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé kú oríire òní. Ẹ sọ pé kú oríire òní. Ẹlẹ́mi náà ṣe é tì, èmi náà ṣe jù bẹ́ẹ̀ lọ. Àfẹ́bí ẹ̀mí tí mo máa ń yìn láì ló mẹ́ta rí kàmí rẹ ní kí mi. Ọ̀rí mi lọ́mọ, ayé mi máa lẹ̀ ẹ́ mi ò rẹ́ ní kí mi. Ṣé sì wàhálà, màmá ẹ kú oríire òní. Ẹ mo bọ màmá lọ́wọ́, èmi náà fẹ́ ṣe 240. Ètí tá a ṣe ní ìdí tó, God bless you. Ẹ jẹ́ ká jókòó. To the wonderful mama, uncomparable mommy. One and only mommy, dynamic mother, sweet mother, special mother, unique mother, every day, Kawe, every year, Milo, Ibu, Manda, Fada, King, Tondo. Every woman. Well, God bless you, sir. Every Milo, Tima, Fada, Tondo. Unbeatable mother, unique mother, magnanimous mother, young ones, get off from mama, ever back off from mama. Sweet mother, ever bringing girl, me no worry. I will go forget to be so far from me. Sweet ever bringing girl, sweet mother. If I don't chop. If I must be, God bless you, Hindu. Kọ̀wé máa ń gbé ẹ̀jọ̀ àwọn tá a kọ̀wé mi ní ọ̀gbọ́n sweet father ní ìjọ mo ti dé ní ayé. Ó jọ mọ̀ ń bọ̀ lórí ẹ̀. Mo lè má ráyè sọ́mọ́ kí ló fà á tí ò fi sí sweet father. Bàbá tó kọrin ìyẹn lórí kọrin ó ní mọ́mí ò wá pẹ́lá ẹgbẹ́ rẹ̀ ṣe kò ní bàbá ni kò kọ́ ti bàbá mo rò mo máa sì bàbá kọ́kọ́ sí ọ́nà ọ́bọ̀ ọ̀mù yẹn. Ṣé ẹ nígbà tí mo bẹ̀rẹ̀ school ẹyin bàbá ṣẹlẹ láyé wa gíláàsì lè fún àtẹni táìmù tí ẹ bá ní ₦20 tó bá dọdọ àwùsá ra gíláàsì ₦20 wọn ò tún wá ní dígí iyebíye àwa bàbá nínú àdúrà ìṣòro àwàdà wọn ní màmá ní wúrà iyebíye. Mo tún kó ní kàwọn ní ọmọ tó mọ yàrá ẹ lójú mi ò gbọmọ tó mọ bàbá ẹ lójú rí. Tá a bá gbọ bàbá ń bì lónìí wọn ní kọ special number fún bàbá ẹ jọ kí ló máa ń fà á. Ìgbà tí mo wà ní kékeré nìbàdàn olórin ní kọrin ní jáde ìbọn ó ní ìyá ní ìyá mi máa ń mọ̀dà mi ò gbọ́ máa ń fa dàrí. Ọmọ mú
Muslim kan kori oni iya ni iya mi iya ni iya to bi mi saye mi o gbo ti baba awon baba ati sun o ejo tu ara wa se o ju mo ko e lo mo lo le iwe alakobere igba yen paya mo ri mi o lo fun a private school mo kan ma pe ni kan tawon ejo wa to lo ma nko mi mo sugbon won ma nla wa ni la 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 to mo se mo gbo ri ani ma imo da e ma mo ni kan tawon fun baba e lo ni wo ni weekend na ma nko wa ni ati de baba le le tabi ile lo lo tarara igba ti baba ku tan ejo e sa nu baba e ja compose ori fun baba eyin baba lagbara olohun ni le ni ma sofin won la baba na ma gba maternity leave e to tin lo lori e lowo e ba pa tan fun baba na amen amen boya to de fa lo le bi lo so nigeria loruko bi mo se ka nu tan mi mo bi tokun ni wa gba yen amen amen eyin sweet father te wa bi e ba ri ki hallelujah. And you want to my dad, hallelujah. And you want to Jesus. And you will be a part of flying. Talabi lawyer. Talabi doctor. Talabi Tinubu. Talabi Buhari. Talabi Gundot. And Talabi Lord of Winjoko. Talabi Lord of Boko Haram. What's that you like here? Talabi Lord of Boko Haram. What's so long? What's up on him? Ojolo Bele. Amen. Ọlọ́run àgbà àwọn ọkùnrin ní oníṣọ́ọ̀dì yẹn lọ mo fẹ́ kọ pẹ̀lú gbogbo àwọn ọmọ màmá tó wà ń bì kán bá mi nìdúró kán bá mi kí hallelujah àwọn ti jáde síta ó dá àwọn àna màmá ó dá àwọn ọmọ màmá God bless you sir. Gbogbo ọmọ màmá God bless you. Ẹ jọ àwọn ọmọ ẹ jẹ́ ká àwọn ọmọ màmá tó wà ń ta ara wọn lèmi náà àwọn àna màmá bàbá mi adéṣínà God bless you sir. Hallelujah. Wa no no God bless you. Mo ti e domi laare, Olorun lo mo ri ose ti mo fi we. Boya iwe ise ni. Mo ri pe omo mama won wa le kan wa lo fun mama. Mo kan ri ma ta san to gba mi lapa mo ti e mo fe fun mi ni. Mo wa wo pe boya transfer na fe ki nse. Mi o ti le so. E ja si ma wo. God bless you sir. God bless you. Nibere awon ti mo fe gbogbo wa patapata la se pataki. Gbogbo awon ojo mama to wa bi ida kan ba mi ki hallelujah. Awon mo mama ninu Oluwa ti mo wa nbi. Hallelujah. God bless you. Bene ni aburo mama to wa bi ida. Baba mi mo fi toto won da ruko yin. Adabada bi eni gbogbo. Wa aye ku salam. Baba mi Safi Bamogun. Ẹgbẹ́ agbọ́dọ̀ ń tó mi. Bàbá mi ẹ̀yin lọ́mọ ọ̀jọ̀gbọ́ alárẹ̀. Nílẹ̀ ìjẹ̀bú owó ni ìjẹ̀bú ò ìjẹ̀bú ò. Mo dẹ̀rẹ̀ pọ́n ní ìjẹ̀bú wọn rí ìjẹ̀bú máa ń wúdẹ̀yàn bá kí ìjẹ̀bú. Ọlọ́run mo rí ọṣẹ mo fi ọ̀la rẹ̀. Bàbá mi ẹ̀dẹ̀ kì í ṣe báyìí láti jọ. Ìjẹ̀bú tí àwọn màálù kan tẹ bá níbi tó ti ń ta màálù àwọn màálù kan ní ìjẹ̀bú. Nàìjíríà ṣe owó ìjẹ̀bú ṣọwọ́ kékeré ìgbà tí wọ́n máa lọ́wọ́ ìjẹ̀bú wọ́n ti lọ́wọ́ bàbá ìjẹ̀bú wọn lórí bàbá ìjẹ̀jà ẹ bá ń gbàtà fún ìjẹ̀bú ẹ̀yìn lágbàmọ́ mọ̀ owó bàbá ìjẹ̀bú sì máa dánwọ́ mi lórí lágbára ọlọ́run bàbá mi mọ́ mi ìjẹ̀bú ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀ sóró ẹ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sùn mọ́. Mo ní mo kí bàbá mi màmá wọn ti náwó ìjẹ̀bú bí o. Ẹyin lọmọ alágẹmọ mẹrìndínlógún ẹyin lọmọ ìgbò ìjẹbú ìgbòrò ọmọ awúre fàṣẹ bá lọ kékeré ìjẹbú owó nílá ìjẹbú owó ìjẹsájú owó nàìjíríà ṣòwò amẹríkà ṣòwò ìjẹbú náà ṣòwò tiẹ tó bá ń dá padà wà lọwọ bàbá ìjẹbú mo kì í kọ bẹẹsù sà ẹyìn abẹ fún wa o lágbára ọlọ ẹyin ọmọ alárẹ mo kì í yín o mo lè bá wọn sọ sí àwọn ìjọ tó wà bí iṣẹ àti nọ́ọ̀sì àpẹẹrẹmẹsì mi láti tù àwọn sítáàfù mi láàdà ẹ jẹ́ ká dìde dúró ẹ jẹ́ ká rímọ. God bless you, you are welcome. Wọ́n ní sùkúù méjì ló wà wọ́n ní miláàdà and others àbí ṣé mo gbọ́dọ̀ ni. God bless you. Lágbára ọlọ́run iṣẹ́ yẹn máa tẹ̀síwájú iṣẹ́ rẹ yẹn máa tẹ̀síwájú o. Bẹ́ẹ̀ náà ni fún ẹ dáadáa mama ìdíje bá mi kí hallelujah.
You may not find you here at Timama. I do find you, I will be able to do a law. Ah, generation at Timber, I came one by it. God bless you, boy. Abeni Abalaba. Let's go to where Mommy, you have a baby, I don't know. You have four pounds, you have feeling the duty. Mommy. Baba Mary, in the body, you know, in the millennium, I take a millennium away. It is a tradition in the Mawat, in Monaro, I don't call. It is a millennium away, I'm going to go with Damodolo in there. Timono, no, you know what, in the Monaro, you are dead, I don't get with it. I ask for the national language, I let you let you go in there, but I get it, but maybe my feet don't do. It is a row, I'm going to go with the better, even the world, no matter how good you shall. I only did someone who did someone to leave, but I would be very good. But I wait, I'm going to tell it as a family. My parents, sugar. What's it? I'm a robber, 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 God bless you. I want to come on it. Let it be so. Feel it. I want to be here. This is the room. God bless you. I want to come out about February. I don't want to get your daughter. I don't want to get your daughter. I don't want to be there. I want to be there. I want to be there. God bless you. There is a baby. Hallelujah. And the one you do, the one me that. Evan, but I'm from Jesse, I'm a baby, I didn't hear any. God bless you, ma. God bless you, sir. Shall I need your cover, Emma? But only many more don't Jesus pray for us, you. And you're sharing a little bit. Go see, I'm a canny, what is the love? I want to hear. I want the Methodist to see me. Shall I have a kind of good morning? One bless you. I want to look here. Winners. God bless you, sir. Shall we go? All my enemy, burn on fire, fire! Amanda, burn on fire. Don't be that. Oh, to run to your door. God bless you, sir. God bless you. Me, I'm very glad to go. Share it with your coworker. One like you, I'm glad to go. Emma, be no. Emma, be my woman. Oh my God, you are. Oh my water. Is someone on Jamaica? Oh no way! I get him alone, what about you? Oh, could him alone, that you won't go and tell me, you know, what about you? Oh, yeah, bra! And then, go on here. I want to see a sister, what be that? But I know, no, me, you know. I told me, it's okay. Chad, you don't like you, I want to hold you, baby, but it's off for me. No one for me, you know. God bless you, sir. God bless you, man. Okay, you. And come on, sorry,
gbogbo ijo pata ni mo ti emi o le ti gbogbo ijo ta ṣugbọn awọn to wa mi mo ta ba wa ri awọn to jẹ gbogbo ni ati e ba n gbọdọ to bi mo fun yin lobo ele igbagbo ilaye nta fun yin kin mo ti le pe ti a ba ba sanwo waka igbagbo ilaye nta fun yin kin nínú ilé àwa ẹ bá ń gbọ́ náà ń tóbi èyí ò jẹ́ ti bàbá mi sáfì ìbágbógo gbogbo apáta ni mo kílẹ̀ kan sí olúwa ṣeun fẹ́ẹ̀dì ìwúlò mi jẹ́ èmi làyàn fi ọmọ arúgbó ọjọ́ èmi lọ́mọ àpótú àrẹ́dò abẹ́jẹ́ agoro olómi èmi lọ́mọ nílé méjì nínú ìpótú ìjèṣà ilé asábanilé bàbá wọ́n àsinmi nílé ìyá àfihàn ọkùnrin tó fobìnrin ṣe ìyàwó àfihàn ọkùnrin tó nígbà aṣọ nílé tó rìn òrò nígbà rẹ̀ ìjèṣà ọkọ èkìtì láti kí fẹ́ẹ̀dì fm níjẹ̀bújèṣà nípínlẹ̀ ọ̀ṣun náà ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà èmẹ́ ẹni bí àtẹ́bá díẹ̀ sọ wọn pé jèṣà lọ́pọ̀ èkìtì èkìtì níyàwó mi èmi lọ́kọ́ rẹ̀ ẹ̀yìn èkìtì dẹ́wà bí ẹ má mẹ́rí fún mi jèṣà lọ́pọ̀ èkìtì ìgbà bẹ́ẹ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ fún ẹ kọ́mọ àdúrà ṣùgbọ́n mo fẹ́ fún aláṣìírí kan lónìí jésù ń bọ̀ kò ní pẹ́ dé òpin ayé ti dé ẹjọ́ ẹjẹ́ lọ kọ́ jèṣà èdè jẹ́ náà ṣe ìdájọ́ ayé ẹjẹ́ lọ kọ́ jèṣà màá fún yín ní rísì mi ò ṣí ẹ̀fẹ̀ ẹ lọ wo bíbẹ́ ní èdè jèṣà ló bẹ̀rẹ̀ ó ní lé àtètè kọ́ ṣe ní ìlú èdè jèṣà ni ayé wà ní dúdú ìjèṣà ní òròrí rẹ̀ dúdú èdè jèṣà ni ògèdè ìgbé wà ní bíbélì ọmọ ìjèṣà lògèdè ìgbé ẹ lọ wádìí dáadáa ẹni tó bá rí ibi tó wà lórúkọ màmá ẹ̀rù pàtàkì wà fún ibi tó gèdè ìgbé wà ní bíbélì nínú bíbélì yorùbá ṣé wá nígbà tó lọ́run dọ́run àtayé tán wọ́n ló fi góòlù kọ́lé sọ́run bíbélì ṣe sọ fún mi ṣé ẹ rí góòlù kọ́ ló ń dá sílẹ̀ tó lóòkù báyìí tó dá sílẹ̀ ilẹ̀ ìjèṣà ló dá sí ẹdẹ́lẹ́ṣà lónìí bẹ́ẹ̀ ṣáínà ti pọ̀ lẹ́ṣà ọ̀ríjínà góòlù náà wá kiri ńlẹ̀ ìjèṣà ǹjẹ́ a lọ kọ́ ìjèṣà ó yí sì bàjẹ́ ẹ lọ wórí ọwọ́ òbòkun àti yahoo dot com ẹ lọ ọbẹ̀ tàbí kẹ́ ẹ lọ sábúlé ìjèṣà ẹ ní ibi ẹ lọ bu ọbẹ̀ ẹ máa rí fọ́ọ̀mù gbà bàbá mi adébóyè ọmọ ìjèṣà ni wọ́n mi ṣe mo purọ́ bàmí kúmúyì ọmọ ìjèṣà ni bàmí ọbájáre ọmọ ìjèṣà ni bàmí abíọ́ra ọmọ ìjèṣà ni bàmí fẹ́kẹ̀yẹ ọmọ ìjèṣà ni bàbá sàlá tó jẹ́ kọ̀mọ́dí àtọ́jú àkọ́sù aládùúrà ọmọ ìjèṣà ni bàmí mọ̀ọ́sẹ́ yóò nù bàbá mi lóye ọmọ ìjèṣà léèrè ṣé ẹni bàbá lọ́kọ́ dá sí èsìsì lẹ́yìn ọmọ ìjèṣà ilẹ̀ ìjèṣà lọ́lọ́run ti pè é ẹni kí la tún mi wá kiri àánú kankan ọmọ ìjèṣà tí ò bá wọ̀ gbọ́ ọ̀run yẹ kó jẹ gba torí èdè èsì kó mi wá kiri kó lé òun ò gbọ́ ṣé mo purọ́ ẹ lọ wá bàbá fákẹ́yẹ ayọ̀ ni ọmọ ìjèṣà rẹ tí wọ́n ìlú kánà àti galilee ní 1930 ẹ lọ bẹ́ẹ̀ lọ kí oyè ibẹ̀ ni òun ti dìbò ilẹ̀ ìjèṣà ni wọ́n lọ sọ mi lọ tí wọ́n ìyàn àdúgbò kan wà léṣà wọ́n pè ní omi aṣòro ibẹ̀ lomi ti di trọ́mì ọ̀hún lomi trọ́mì omi aṣòro ni ọmọ ìjèṣà tó bá wà lẹ́kọ̀ọ́ tó bá fowó ra trọ́mì ó fowó ránṣẹ́ sílé ni ṣé mo kú rẹ́ni bàmí máa bọ̀jà ni bàmí gbẹ̀ngà ọ̀làjì méjì ọ̀rọ̀ kí ni káàbọ̀ ìmáàtì ọkọ̀ ìjòṣà. A wá ṣe internet bank ní ọ̀pọ̀ ìgbà. Ẹ̀rí àbẹ̀wò yẹn. Òun ṣe é. Ìgbà tí mo lè sọ ló ń yọ yẹn. Bẹ̀ta ẹ̀dá fún ọ. A wá ṣe internet báàdì ọ̀gá yẹn. Kẹ́rí yá ibi àtọ́ bẹ̀tẹ̀ kẹ́rí lọ tó ń tẹ̀lé mi. It's a minute. But this guy is the greatest. We are still carrying the octopus as long as the sky. Terry, wọ́n lẹ́yìn lọ́mọ ẹgbẹ́ pẹ̀lẹ́ àmọ́ ẹ̀kọ́ ẹ̀yìn lọ́mọ tìmí ọ̀gbàlé bẹ́ẹ̀ ni tìmí ọlọ́fà ná ẹ̀yìn lọ́mọ ọdílàlà ọ̀ṣọ́ àjòwòjúmọ́ dára bíi egbin àmọ́ ẹ̀kọ́ ẹ̀ẹ́dẹ́ tí ń ṣọ̀ṣọ́ báyìí dábì ìyàjọ ọmọ kalẹ́ god bless you sir ẹ ṣe púpọ̀ máa pe bí mo ṣe ń múra sí kí màmá wa ṣé wọ́n ti múra sílẹ̀ fọ́ ju bible reading màmá wa grace àwọn ìyá ọ
ni bi ti bi ton ba wa se mama ti se tan mu eto ojo ibi mama wa o la ba bi ni orin dafiti keta de ni ogorun orin dafiti keta de ni ogorun bi ibukun fun oluwa wo kan mi ati gbogbo ohun ti o wa ninu mi bi ibukun fun oruko re ni mo tu bi ibukun fun oluwa wo kan mi I say that they go for it. Oluwa nse ododo ati idajo fun gbogbo awon ti ani lara o fi ona re ofun Mose ise re fun awon omo Israeli Oluwa ni alaanu ati olore o lara ati binu o si po ni aanu o ki ba ni ni nigba gbogbo be ni ki pa ibinu re mo lai lai o ki se si wa gege bi ese wa bẹ́ẹ̀ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédé wa nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀ bẹ́ẹ̀ni àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù bí ìlà ọ̀run ti jìnà sí ìwọ̀ oòrùn bẹ́ẹ̀ni ó mú ìrékọjá wa jìnà kúrò lọ́dọ̀ wa bí bàbá ti ń ṣe ìyọnu sí àwọn ọmọ bẹ́ẹ̀ni olúwa ń ṣe ìyọnu sí àwọn tí ó bẹ̀rù pọ́tì nítorí tí ó mọ ẹ̀dá wa ó rántí pé èrùfẹ̀ ni wá bí ó ṣe ti ènìyàn ní ọjọ́ rẹ̀ tàbí koríko bí ìtànà ewéko ìfẹ́ bẹ́ẹ̀ ni ó gbìyànjú ibùjókò rẹ̀ kò mọ́ 17 ṣùgbọ́n àánú olúwa láti ayérayé ni lára àwọn tí ó bẹ̀rù rẹ̀ àti òdodo rẹ̀ láti ọmọ bí ọmọ sí àwọn tí ó pamájẹ̀mú rẹ̀ mọ́ àti sí àwọn tí ó rántí òfin rẹ̀ láti ṣe wọ́n 19 olúwa ti pèsè ìtẹ́ rẹ̀ nínú ọ̀run ìjọba rẹ̀ ni ó sì borí ohun gbogbo 20 ẹbí ìbùkún fún olúwa ẹ̀yìn áńgẹ́lì rẹ̀ tí ó pọ̀ ní ipá tí ń ṣe òfin rẹ̀ tí ń fi etí sí ohun ọ̀rọ̀ rẹ̀ ẹbí ìbùkún fún olúwa ẹ̀yìn ọmọ ogun rẹ̀ gbogbo ẹ̀yìn ìránṣẹ́ rẹ̀ tí ń ṣe ìfẹ́ rẹ̀ 22 and the last ẹbí ìbùkún fún olúwa gbogbo iṣẹ́ rẹ̀ ní ibi gbogbo ìjọba rẹ̀ bí ìbùkún fún olúwa ìwọ. Èyí ni ọ̀rọ̀ olúwa ìlú ìsìnkú ọmọ rẹ̀ bóyá ìṣe ọkùnrin ni yà wẹ́kọ bí bọ́ọ̀lù. Of the field, so you flourish. 15, 16,
For the wind passed over it, and it was gone. And the place thereof shall know it no more. 17. For the mercy of the Lord is from everlasting to everlasting upon them that fear, and his righteousness unto children to children. 18. To such as keep his commandments, and to those that remember his covenant, his commandments, to do them. 19. The Lord has prepared his throne in the heaven, and his kingdom ruleth over all. 20. Bless the Lord, ye his angels, that excel in strength, that do his commandments, happening unto the voice of the Lord. 21. Bless ye the Lord, all ye hosts, ye ministers of peace, that do his pleasure. 22. Bless the Lord, all his works in all places of his dominion. Bless the Lord, O my soul. This is the word of God. Ebame patola fun Jesu. E se dupo. An leti awon ojise Olorun. Ki won to to gbogbo wa na ojise Olorun. O baba wa to fe soro. Sugbon ni bayi mo fe lo sabada yi. Mo so nkan kan le kan won lowo ojise ma nkan bi lara yi mo do nu. E mo ja kan to wa la ri ojise atekiti. Ekiti mo we o kawe. E ba de du ekiti ti ba buro bi lo ma ru wa be ma ri professor ni be. Sugbon ijesa lo mo we ju. Ẹni kí nìdí? Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ owó, wọ́n á ní ká lọ mú láti ìjẹ̀bú. Tá a bá ń sọ̀rọ̀ mú láti ìjẹ̀bú. Lóòótọ́ ẹ̀gbá ibẹ̀ nìgbàgbọ́ ti bẹ̀rẹ̀, ibẹ̀ làwọn iṣẹ́ mo gbúrọ́ ni. Ṣùgbọ́n lẹ́ẹ̀dẹ̀ṣà ni ìgbàgbọ́ parí sí. Ti máa gbúrọ́. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ ẹni tó kàwé jù. Èbí tí ka ìwé ni, tẹ bá lọ nílé márùn-ún l'Èkìtì, wọ́n máa ní professor. Ṣùgbọ́n tẹ bá délé ìdẹ̀ṣà, ẹni bá ní professor, ṣùgbọ́n ìdẹ̀ṣà mọ̀ wé ju Èkìtì lọ. Màmá rí ìdẹ̀ṣẹ́ gbogbo rọ. Màmá iṣẹ́ gbogbo rọ. Màmá rí ìkíní mi gbogbo rọ. Ẹgbẹ́ kí ni reason? Ẹ lọ owó ìdíjà rẹ lọ sí iléṣà. Tẹ bá ní ìdẹ̀ṣà tí kò bá mọ̀wé. Bó ṣe màmá bó ṣe bà tó wá pé Igbo wọn máa ń sọ pidgin. Ìdẹ̀ṣà tí ò bá mọ̀wé tí obìnrin bá kí. Wọ́n á ní yes ma mọ́mì. Wọ́n á lo yes, wọ́n á lo ma, wọ́n á lo mọ́mì láì lọ skul. Tẹ bá jẹ ọkùnrin, wọ́n á ní yes sir, dábì. Ìgbà tí wọ́n kọ Amẹ́ríkà ní dọ́kìnrí àná, ẹ̀gbà débẹ̀, gbogbo wọn débẹ̀, àwọn ará Èkó débẹ̀, wọ́n ní ká sọ pé Amẹ́ríkà ìdẹ̀ṣà débẹ̀, ó ní ọmọ mi Amẹ́ríkà. Èèyàn bá ní Amẹ́ríkà, wọ́n lòun ló bàbá sọ pé Amẹ́ríkà. Wọ́n ní kí ni Òyìnbó Òjò, kò ṣe igbó mọ̀, ẹ̀gbà débẹ̀ ẹ̀ mọ̀. Òǹdó débẹ̀ kò ní Òyìnbó Òjò, gbogbo ọ̀wọ̀ ògbó olùkọ́tàlọ́ òjòlé ni àwọn òyìnbó ní òjòlé ni ó sọ pé òjòlé tí òjò bá kù ìjèṣà yí ọmọ mi òjòlé ni àti yorùbá àti ìjèṣà òyìnbó wọn máa ń lo ogun ẹ̀mọ́ ìmájì ọkọ̀ ìjèṣà ìwọ́n fẹ́ parun ní parun lórúkọ jésù èdè ìjèṣà nìyẹn ìgbà tí mo wá ìbàdàn níbi fọ́ọ̀mù ìṣègò mo dé kúrò ọdún mẹ́rin mo fẹ́ ra àmàlà àti gbẹ̀gìrì ibi tí mo ti lọ ṣẹ́ǹsì ni ìjà ń bẹ̀ rárá. Mo wá ní kí n máa lọ mo wá dé ọ̀dọ̀ màmá yẹn ní wòlò bí bàbá ìjìṣà kan ṣe débẹ̀ ó ní ìyẹn ló jẹ ṣe ayé rẹ̀ bàjẹ́ ṣe ayé rẹ̀ bàjẹ́ ìyàbá bínú kó ṣe pè fún pé ṣe ayé rẹ̀ bàjẹ́ a ní kò sọ pé ṣe ayé yín bàjẹ́ pé ṣé ò lè rí ẹ̀ bàjẹ́ làbàdà èdè ìjẹ̀ṣà ni tí ìjẹ̀ṣà bá sọ̀rọ̀ ẹ̀ ìjẹ̀ṣà iṣẹ́ pè tẹ bá fetílẹ̀ ni wọ́n wá ní ká fún bàbá ní ẹ̀bà. Nọ́bà kú ọbẹ̀, àwọn yìí bàbá lòun fẹ́ ilá, wọ́n lẹ́fọ̀ lọ́wọ́. Bàbá yìí jọmọ tí Dèmí yìí ní láárí. Ìní láárí jọmọ tí mí Dèmí. Ẹ là aṣọ mi kú ọ. Ẹ̀rí pé jáwó. Ẹ̀mú sì ń bọ̀ mẹ́. Amen. Níbi tá a débẹ̀, a fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́jọ́ ìbí. Wọ́n bù ú ná ìbàdí celebrant. Nǹkan tẹ̀ mọ̀ nípa ọlọ́jọ́ ìbí. DJ Lexi Saint, ẹ bá pàtó fún DJ wa. Ó ti wà bí wọn. DJ Lexi Saint, God bless you. Ẹ bá fún yàtọ̀. DJ Lexi Saint on the wheels of steel. Okay. Hallelujah day. Thank you. Hallelujah day. This is Omoyato, please your attention is over. This is Omoyato. I'll never lose my race before I go.
sorrow. Bọ́nà ni mo kí àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ti wà ń bí látàárọ̀ láti àtijọ́ pọ̀pọ̀. Exclusive events are more. We are at your place. Ẹ bá ń pàtó fún exclusive events are more. Ẹ bá ń pàtó fún àwọn olóde ẹ̀pẹ̀rẹ̀ tìbí. Ọkùnrin. Mo ṣe àrí máa ṣe mí gbòdè máa ṣe mí sọ. God bless you, bá mi. Ẹ̀bùn iṣẹ́. Mi ò fẹ́ gbà lọ́kọ̀ ẹjọ́ àwọn kan ti fohùn ránṣẹ́. Àwọn ọmọ màmá tó wà lọ́rùn tí wọn ò sí nílé. Àtàwa àwátàwà ń bì náà máa sọ̀rọ̀. Àwọn màmá tó wà ń bì náà tàbí aládùúgbò kan ṣe é mọ̀. Aládùúgbò kan ló súnmọ́ màmá ju àwọn máa ti padà sáàyè wọn. Àwọn gan lára ilé màmá, àwọn ni màmá máa ké sí. Ṣé mo burú ni? Tá a bá rí ẹ̀yin aládùúgbò tẹ wà ń bì ẹja náwó sókè ẹja lọ fọ ẹja fọlọ́ntíà. A dáa fún bàbá mi arówó ló ṣe mo gbà. Mo ti lójú yín báyìí. Ẹ̀yin náà máa sọ̀rọ̀ nípa ẹja mo báyìí. Ṣé a rí ọmọ màmá tó ti rẹ́dì? Àná màmá tó ti rẹ́dì ńkọ́. Àná ńkọ́. Bàbá mi Adéṣínà máa bọ̀. Ẹ ṣe gan. Okay, Mama is one thing to compare to the side one because Mama is so loving, very, very loving, and very passionate about. She, okay, only one more, Mama ṣe bí pé àwọn màmá ènìyàn ẹ pé iṣẹ́ ọdún tẹ̀ ti fi àwọn bíi màmá ti lágbàá tó ti rí pé ìyàwó mi. Some years ago, about 2001, mo fẹ́ company gan. So company eventually mo resign because mo ní àwọn iṣẹ́. So but ó láwọn kan tẹ kí n bá fún wọn ìtàkùsí. Mo fẹ́ jáfẹ́ because we were so comfortable because of the chief engineer at that time. You know, Epo Oyinbo, wọ́n lè kúkú àpísì fún kúrò ànáódà, but ìwà rírí ọ̀pẹ́sì Nigerians. Àmọ́ fún ọmọ tẹ́wà pẹ̀lú àgbà yìí ní wọ́rí, àmọ́ fún ní confidence pé máa tẹ̀lé ẹ lọ síbẹ̀ sí kọ́mpì yẹn gbọ́ tó jẹ́ ètò ẹ̀wọ̀n kan fún ẹ. Wọ́n lè fún mi courage. Tó lè fún mi courage ń báyìí, wọ́n lè má wọ̀rí màmá máa lè lọ. Mo lè ṣe lọ, owó tó yẹ kọ́ fún mi, mo and without pretense, I really appreciate that. I love to be sincere and I will continue to cherish her. And may the good Lord continue to bless her in Jesus' name. Amen. Amen, sir. Amen, sir. We've been shot down with our friends. Amen, sir. Amen, sir. Amen, sir. Amen, sir. Amen, sir. Lorúkọ Jésù nílẹ̀ tọmọ lónìí, wọn ò ní wá yín tì. Nílé màmá lọ́jọ́ tòní nílé yín nílé màmá láàrin ẹbí láàrin àná, wọn ò ní wá yín tì. Àdúrà kejì rèé. Lorúkọ Jésù Ọlọ́run àlàyé. Àìsàn lọ́tún àìsàn ló sì. Ààrùn lọ́tún àrùn ló sì. Àìsàn kò ní gbé yín dè. Ẹ ò ní gbé yàrá wò lọ. Àdúrà kẹta lè mi ò béèrè ẹni tì lọ́wọ́ yín o. Ọwọ́ tẹ fẹ́ fi ṣe ń sìn lọ́wọ́ ẹ̀ ní fígbọ́ máa ń sin ẹni máa lọ. Èyí ò fẹ́ máa mi Grace àbí Grace náà tún ni màmá ń jẹ́ àwọn òjò ọjọ́ níbẹ̀ lẹ́yìn dáhùn tẹ̀. Ọmọ mi nínú ìrere, àwọn ni atọ́kùnrin wa, wọ́n mú wa dé ìjọ apostolic gate. Ìyẹn ni pé àwọn ló mú ọkọ̀ mi wá sílé ìjọ apostolic gate. Nígbà tí wàhálà pọ̀ fún ọkọ̀ mi, ọmọ èmi ẹni náà ó tọ́jú wa tó ń lọ sọ́ọ̀kùn tó ń lọ sósì. Ọmọ tó jẹ́ pé tí wàhálà bá dé bí ọkùnrin náà ṣe máa dúró, wàhálà. Wàhálà ò bì wọ́n nítòótọ́ wàhálà wà fún wọn o ṣùgbọ́n wàhálà ò bì wọ́n. Ní ilé wọn lákòókò ìgbà yẹn mission house la máa ń pè é nítorí pé ilé wọn always ó máa kún ni. Àwọn tó jẹ́ student nínú ìfẹ̀ gbogbo káàkiri ilé màmá láti gbogbo wọn ti máa ń jẹun wọ́n á ti ṣoúnjẹ fún everybody. Nítorí bẹ́ẹ̀ àpè ilé wọn ní second mission house ilé wọn ní gbogbo wá ti jẹun. Màmá ìwà rere yín kò ní fi yín sílẹ̀.
ọlá ìwà rere ní òlẹ̀ ń jẹ bí mo ṣe wà mí lẹ́nu láti fi ilé ìṣàwò ti wá kò yẹ kí n lè wá síbí ṣùgbọ́n mọ̀mọ́ ni ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ wa mọ̀mọ́ tó jẹ́ pé tí wàhálà bá dé bẹ́ẹ̀ ó ti dé bá wọn náà ni bẹ́ẹ̀ náà làá dẹ̀ máa bá wa ìjàkúrà ó yọ fún ọlọ́run ó túbọ̀ máa máa wà pẹ̀lú yín ilé olóògbé àti ọ̀nà ìgbàgbọ́ tẹ́ ẹ ti fẹsẹ̀ wá dé ọlọ́run ní jẹ́ ká kúrò bẹ́ẹ̀ ilé olóògbé ni gbogbo wa la máa fi ṣèlè jẹ lórúkọ jésù kristi olúwa wa àmá gba jésù jesus ẹ ṣe mọ ọmọ ìmí jẹ grace mọmọ mi jẹ grace orí ọfẹ lẹjọ ní orí ọfẹ ní grace àwọn méjì èèyàn bí ìgbè lọwọ èdè àwọn méjì èdè má ṣe mọ lólóńló mọ mi ìyá jẹ ọmọ kalẹ o lágbára ọlọrun ẹ ní bẹrẹ gẹmọyà mọ mi àbàrá lẹnu ọta yí ẹran ìbẹrẹ nu ti ìrà àṣeyí kú ọ ní àdàgbà bí ara òwúrọ god bless you mọ mi. Lágbára ọlọ́run ilé olóògbé àjọ débẹ̀ ni o. Bí mo ṣe ń sọ ẹjọ́ jẹ́ kí ọmọ ọmọ kan kó máa múra sílẹ̀. Ìyàkọ́ mi wọ́n lọ́mọ ọmọ bàbá kan sẹ́yìn ìwà tú wẹ̀sáp ẹ̀ wọ́n fẹ́ kà fún wa. Ibi your name, the name of the person, your name and phone. Lórí wẹ̀sáp náà ni lórí ẹ̀rọ ayélujára wọ́n ti fi náà èyí ló ti sáyé lẹ́rọ̀. Ó fẹ́ ka nǹkan tó ń fi lọ́ṣẹ́ sí wa. Your name first and the name of the person. You are welcome. My name is Adesina Shey. I'm here to read Speaker Dolly by Ishiki. Book in the age of 17. Hope and ultimate aim of prior development. Did it provide our mother's support? Stood in the gap for the motherhood, our room and father apartment. But they shall reach the current office. There are much young boys and girls gathered from where prepared Sunday lunch, despite mental trauma and other survival struggles. Hospitality are habits. That's from survival struggle of hospitality. Habits concerning habits concerning our outfit, which match in the living. We are a very happy birthday. Best of the rest of your life. Amen. This is from Brave. Jamrans Veda, Jamrans Veda, that's a message from Titus Iton Ola. Jamrans Veda for the Titus Iton Ola. I want to send the. I want to come out, I don't know. But I said, hey, Joe, hey, Jamrans Veda, I'm going to go to the house. I don't know how to shake a lot of people. I ain't kidding me, Shigan. Emily is shaking and saying, ibi tẹ́lẹ̀ mi ìwúlò dé tí ò bá sọ fún yàn kó fẹ́ ṣe nǹkan tó bá bọ́lá àní ìṣẹ́jú méjì alábọ́dá ìṣẹ́jú ẹ̀fẹ́ máa dé bẹ́ẹ̀ ayábọ́lá ìwé ìṣó sọ fún mi ni bó sọ ọ̀dọ̀ wọn ò ní dé bẹ́ẹ̀ ẹlòmí àdọ́lá àárọ̀ bẹ́ẹ̀ mo gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ wọn ìṣẹ́ yàn bó bàbá ẹ̀yin lẹ súnmọ́ màmá jù gbogbo wa yẹ ó lọ ẹ̀yin lẹ́jọ́ wà ládùúgbò ẹ tí kọ ní ẹsẹ bẹrẹ ni ẹ tún kọ mi ìtọ́kọ mi sì kéré ekiti ni wọn ẹyin lẹ fún mi lọmọ ekiti lọ fún mi lọmọ wọn á dúró tilẹ̀ lọ kí lẹ lè sọ ń pàmò wọn. Praise the Lord. Dúpẹ́ fún ọlọ́run fún ọjọ́ ìlú àgbà tí mo pé ọgọ́rin ọdún láyé ní agbára ọlọ́run tó kù ẹ̀mí tó nínú ìbànújẹ́. Ní agbára ọlọ́run kankan nínú àwọn ọmọ yín kò ní sọ lórí ẹ̀mí olúwa yóò dúró tì mí. Ọmọ jẹ́ èèyàn kan tí mo fún mọ́ nígbà tó débi. Èmi ni chairman àdúgbò wa. Kí ló jẹ́ kí n mọ mọ̀mọ́ ọ̀rẹ́ mi kan wà wáyé ọ̀dọ̀ wọn bí tí bá ti wá sí ọ̀dọ̀ wọn. Ẹ̀jẹ̀ ni ọ̀rẹ́ mi yẹn á wá sílé. Bẹ́ẹ̀ ìgbà tí mo wá mọ̀ wípé ìdì kan la ti wá tí wọ́n jẹ́ Ìjẹ̀sà èmi jẹ́ Èkìtì. Mo wá sọ fún wọn pé mọ̀mọ́ ẹsẹ̀ débí ni o bá ṣe ń ṣe ní àdúgbò rèé o. Àwọn nǹkan tá à ń ṣe àwọn nǹkan tá à ń ṣe ẹ láti máa wá sí méjì wọn ní kòkòrò. Bẹ́ẹ̀ ìṣesí wọn kò fún mi ní àyè láti sá kúrò lọ́dọ̀ wọn. Bí wọn ò bá rí mi wọ́n á pè mí. Tẹ́ bá fẹ́ sanwó ọdẹ wọ́n á pè mí pé kí n wá.
When you close to her, you not be able to even depart from her. I'm so appreciate you, Mama. You are good to you. And she can go where you tell what you are, and I know you are telling us. You are really young, you go go well. Thank you very much. Ìbáni ẹ fi tẹ́ fún mi sílẹ̀ yìí tẹ́ fún mi lọ́mọ ẹ tó fún mi lówó àgbègbè ojúmọ́ àwọn èkìtì àwọ̀ God bless you sir ibẹ̀ yóò jìnà sí léde èkìtì yóò yẹ ká mẹ́pọ̀ sí bò kí ni ìfẹ́ èkìtì màá tó ti lọ ọmọ ìyàwó ṣùgbọ́n èkìtì agídí wọn mi lè sọ pé lébi ti dèjà lọ ìjèṣà fẹ́ ṣagídí ọmọ àparú èkìtì ò ní sọ kankan ṣùgbọ́n dókè ara máa yọ ni ẹ̀ nímọ̀ ṣùgbọ́n jèṣà ti dalẹ̀ ló níbi jèṣà fẹ́ ṣe èkìtì ẹ̀wọ̀n sí ọmọ yẹn múyẹ yóò ti fi yẹn bàbí jẹ́ ó lè múyẹ́ lẹ́ẹ̀mẹfà lójúmọ́ ìyá wọn lè yẹyẹ bá mi ìyá jẹun ọmọ kalẹ́ ọ ìyá pẹ́ fún wa ọkẹ ìgbẹ́ bẹ́ẹ̀ tó bó ti rẹ́dì mọ̀mọ́ adéṣínà ẹ̀ máa múra síbẹ̀ lórúkọ mọ̀mọ́ bàbá mi balógo ẹ máa múra sílẹ̀ ẹ̀yin lè sọ dáadáa fún wa. Eléyìí ni àwọn nǹkan tá a fi ránṣẹ́ lórúkọ àwọn òṣìṣẹ́ ọlọ́run àwọn ọmọ màmá lẹ́kọ̀ọ́ yọ ẹja máa wò ó. Madam Grace Abeni Dada. Ẹ káàárọ̀ wọ́n mi, àtúndàdé tì í o, ìgbà ọgbọ́n tó kàn o, àwọn ọmọ yín wọ́n ti ní o, ọmọ yín láti gbé ṣáájú jẹ́ ẹ̀yìn o, ìyàwó mi, wọ́n mú ìfẹ́ mi. Àtúndàdé mà. Ìgbà ọgbọ́n tó kàn o, ọmọ yín láti gbé ṣáájú. Àbí o, ọmọ yín náà ti ní o, olúwa fẹ́ mi. Àtúndàdé mà, lọ́gbà náà kò fẹ́ mi. Ẹ̀yin èmi lọ́lúwa. To go in and come out to fulfill
the reason why he was born, reason why he was called. And God Almighty also will do the same thing in your life more. To make you, will make you stronger. To go in and come out, to fulfill the purpose why you are hurt. But I believe that God doesn't keep in life without a purpose. So the Lord will help you more. We wish you happy birthday and many returns. God bless you, Mom. And God bless all our entire family. In Jesus' name. Amen. Thank you. Mama. Imagine your uncle, right? Imagine your uncle, right? That one is better for that place.
Forever be grateful to you. After celebration today,
pray on and thank God we let you witness more of this on earth, in good health, in sound health, and with happiness, and you will not fall short in anything in life. You are going to grow 90. You shall celebrate your 100. And by the time we celebrate you at 110, 120, we will now say, "Hey, Baba, Aditya, mommy has been happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, mommy. Happy birthday to you." Wow, happy Emma, happy Elafia. Wow, it's good to know that you are 80 now. Your love was obvious to everybody. The Lord will continue to bless you. The Lord will continue to strengthen you. Your health will keep on getting stronger and stronger. We will be there soon. Happy birthday, man. God bless you. Amen.